Ẹ kú dédé àsìkò gbogbo ibi tẹ́ ti ń gbọ́ mi nílé lóko tàbí lẹ́yìn òde, jẹ́ kí a gbàdúrà. Bàbá wa Ọlọ́run aláàánú wa, àìkú àìsà àti àdìbànjẹ́, Ọlọ́run olùfẹ́ wa, ọba tí ó pa wá mọ́ tó tún jẹ́ ká tún rí ọjọ́ ẹtì mìíràn nínú oṣù kejìlá. Ọlọ́run tí ó mú gbogbo ẹtì kúrò nínú ayé wa, gbogbo ohun tó dúró gẹ́gẹ́ bí ẹtì ni Olúwa ti bá wa mú kúrò, tó sì ti fún wa ní àṣeyọrí pọ́nbélé. Ògo ìyìn àti ọlá ni forúkọ yín. Rọtẹ́ ògbéyàwó lẹ́ni kó ṣe ayé àti ọkàn wa ní rere, kó má ṣe lòdì sí wa ní ọjọ́ ìdájọ́, nítorí tí a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín àmín ní orúkọ Jésù. Ìwé ọ̀run ṣíṣí tí a ti ọwọ́ olùṣọ́ àgùntàn Enoch Adéjàre Adébóyè kọ ní ọjọ́ ẹtì ogúnjọ́ oṣù kejìlá. Àkòrí tí a gbéyàwó lẹ́ni sọ wípé Olúwa ti ń pèsè fún ọ. Olúwa ti ń pèsè fún ọ. A mú àkọ́sórí wa nínú ìwé Fílípì orí ìkẹrin ẹsẹ̀ ìkọkàndínlógún. Fílípì orí ìkẹrin ẹsẹ̀ ìkọkàndínlógún. Ṣùgbọ́n Ọlọ́run mi yóò pèsè ní kíkún fún gbogbo àìní yín gẹ́gẹ́ bí ọrọ̀ rẹ̀ nínú ògo nínú Kristi Jésù. Ìgbà tí a mú Bíbélì kíkà wa nínú ìwé Kọ́ríńtì kejì orí ìkẹsàn ẹsẹ̀ ìkẹjọ dé ìkọkànlá. Ìwé Kọ́ríńtì kejì orí ìkẹsàn ẹsẹ̀ ìkẹjọ dé ìkọkànlá. Ọlọ́run sì lè mú kí gbogbo oore ọ̀fẹ́ máa bí sí fún yín o, kí ẹ̀yin tí ó ní ànító ohun gbogbo nígbà gbogbo lè máa pọ̀ sí ní iṣẹ́ rere gbogbo, gẹ́gẹ́ bí a ti kọ pé ó ti ń fọ́nká ó sì tún fi fún àwọn tálákà. Òdodo rẹ̀ dúró láéláé. Ǹjẹ́ ẹni tí ń fi irúgbìn fún afúrúgbìn àti àkàrà fún oúnjẹ yóò fi irúgbìn fún yín o, yóò sì sọ ọ́ di púpọ̀ fún irúgbìn, yóò sì mú èso òdodo yín bí sí i. Ẹ̀yin tí a ti sọ di ọlọ́rọ̀ nínú ohun gbogbo fún ìlàwọ́ gbogbo tí ń ṣiṣẹ́ ọpẹ́ sí Ọlọ́run nípa wa. Wàyí ẹ tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn Enoch Adéjàre Adébóyè ní fún wa ní èní ọjọ́ ẹtì. Ọlọ́run ni olùpèsè fún gbogbo àìní rẹ̀. Kódà kí o tó bi í léèrè, fún àpẹẹrẹ, Ọlọ́run lọ ṣáájú Ábúráhámù láti lọ pèsè àgbò fún ìrúbọ ní ipò Ísákì. Èyí ni ibi tí Ábúráhámù ti dá Ọlọ́run mọ̀ gẹ́gẹ́ bí Olúwa tí ń pèsè. Genesis orí kejìléníogún ẹsẹ̀ ìkẹrìnlá. Mo gbàdúrà pé Ọlọ́run yóò bá gbogbo àìní rẹ pàdé ní ọ̀gangan ibi tí o ti nílò wọn ní orúkọ Jésù. Ní àìmọye ọdún sẹ́yìn, mo gba owó ìfẹ̀yìntì mi nínú iṣẹ́ ìjọba, tí inú mi sì ti ń dùn gidigidi nítorí ó jẹ́ owó tó pọ̀. Mo ṣẹ̀ṣẹ̀ di alábòjútó gbogbogbò ti RCCG. Tí ìjọ náà kò fẹ́rẹ̀ lè san owó oṣù mi o. Nítorí náà àwọn nǹkan ó le gan ní ìgbà náà. Nígbà tí mo ń yọ̀, mo rántí pé mo ti wà lábẹ́ àkóso tuntun o. Nítorí náà mo yí padà sí Ọlọ́run, mo sì ní, bàbá, kí ni o fẹ́ kí n ṣe pẹ̀lú owó yìí o? Mo lérò wípé yóò ní kí n san ìdámẹ́wàá mi, kí n ṣe ìtanilọ́rẹ, kí n sì ṣe ohunkóhun tó bá wù mí pẹ̀lú ìyókù ẹ̀wẹ̀. Ó ní kí n pín owó náà sí ọ̀nà mẹ́ta, kí n sì fi wọ́n fún iṣẹ́ ìránṣẹ́ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀. Lẹ́yìn náà ó ṣe ìlérí kan fún mi wípé, ọmọ, màá jẹ́ orísun rẹ. Ó ti ń jẹ́ orísun mi láti ìgbà náà o. Kódà nígbà tí ó bá jẹ́ pé mo ti há, Ọlọ́run sábà máa ń yọjú pẹ̀lú ìpèsè rẹ̀ tó máa ń ṣe déédéé pẹ̀lú àsìkò. Nínú ìwé Genesis orí ìkẹtàdínlógún ẹsẹ̀ ìkíní, Ọlọ́run fi ara rẹ̀ hàn gẹ́gẹ́ bí Jehovah El Shaddai, Ọlọ́run tí ó tó. Mo gbàdúrà pé Jehovah El Shaddai yóò jẹ́ orísun rẹ ní orúkọ Jésù. Ní ìgbà kan sẹ́yìn, mo rìnrìn àjò lọ sí Amẹ́ríkà láti lọ ṣe iṣẹ́ ìránṣẹ́. Lẹ́yìn tí mo parí iṣẹ́ ìránṣẹ́ ní ibi kan, mo ní láti wọ bàálù lọ sí ìlú mìíràn pẹ̀lú fún iṣẹ́ ìránṣẹ́ mìíràn. Ẹ̀wẹ̀, nígbà tí bàálù fẹ́ gbéra, ó bẹ̀rẹ̀ sí ní yọ èéfín ni o. A sì ní láti sọ̀kalẹ̀. Àwọn ènìyàn tó wà ní ìlú èyí níbi tí mo ti fẹ́ lọ ṣe iṣẹ́ ìránṣẹ́ ti péjọ. Kò sì sí bàálù tó ń ṣiṣẹ́ ní àkókò náà láti gbé mi lọ sí ìlú náà. Lójijì, awakọ̀ bàálù aládàáni kan tó jẹ́ ẹni tí mo mọ̀ dé. Mo sì bi nípa ọ̀gá rẹ̀. Nígbà tí ó gbọ́ nípa ohun tí ó ṣẹlẹ̀ sí bàálù mi, lójú ẹsẹ̀ ó sọ fún ọ̀gá rẹ̀, ẹni tí ó ní kí ó gbé mi lọ sí ibi tí mò ń lọ. Ọlọ́run, ẹni tí ó ti pèsè fún mi, ó ti ṣètò bàálù tó dúró dè mí sílẹ̀ nítorí ó mọ̀ pé
mo máa nílò rẹ̀. Olùfẹ́, má ṣe àníyàn nípa àwọn àìní rẹ o. Fi gbogbo ìgbẹ́kẹ̀lé rẹ sínú Ọlọ́run, yóò sì fi ara rẹ̀ hàn ọ́ gẹ́gẹ́ bí Jehovah Jireh àti Jehovah El Shaddai nínú ayé rẹ. Kókó ọ̀rọ̀: Jehovah Jireh máa jẹ́ kí má ṣe jẹ́ kí n ráhùn tàbí ṣe aláìní ní orúkọ Jésù. Jehovah Jireh, ẹ má ṣe jẹ́ kí n ráhùn tàbí kí n ṣe aláìní. Ẹja sọ pé bàbá mi, ìwọ tí orúkọ rẹ̀ ń jẹ́ Jehovah Jireh, Olúwa má ṣe jẹ́ kí n ráhùn tàbí kí n ṣe aláìní ohun tí ó dára gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ. Bẹ́ẹ̀ ni yóò sì rí ní orúkọ Jésù. Olúwàbùkọ́láyà kó ní orúkọ mi. Ẹ máa bá mi like, ẹ máa share, ẹ máa comment nípa ẹ̀ kí àwọn ènìyàn kí wọ́n lè jẹ àǹfààní ọ̀run ṣíṣí Yorùbá. Ó dàbọ̀.